ti wá gbedele ọwọ́ àpẹlẹ́dà àbúrò rẹ sí gbogbo bá ṣe fẹ́ kó rí kò sọ síbẹ̀. kò lè ṣe. ó tún ti bẹ̀rẹ̀. ọ̀rọ̀ àbúrò mi tí mo bá yín sọ yẹn òun náà tún pè mí fún sí wọn ló tún ti bẹ̀rẹ̀. kí ló ṣe. Ọlọ́run fún lálàáfíà àti ara tó péye ó bá lè rojú àti ààyè fi ṣe ó má jẹ́ pé kọ̀ǹdíṣọ̀n ni àti wá padà sí lọ. alápàdúpẹ́ lọ́lọ́run àmọ́ látìgbà tí mo ti wà kékeré tí mo fi dàgbà náà mo máa ń gbọ́ pọ̀ lọ́rùn ọba ò kì í ṣe bí kò kì í ṣe ká pọ́ ìtọ́ ló ṣe wá fi mí sílẹ̀ tì láyé ní bàjẹ́ mọ́ mi lójú báyìí. ojú tèmi wo yìí kò jọta láàárẹ̀ rárá o. àdìtú ládìrú àdìtú kan náà ládìyọ èèyàn tí ó tayọ ní òdì ẹni tí ó ṣèlè ó dùn fàdélé. hello ọ̀gá ọmọ yẹn lè jẹ gbèsè 100,000 adédèbè wọn ti ti rẹ. owó kiri àwọn ò ní fún wa. abúkí ara aláwà tá a ṣiṣẹ́ sí i la òun lálò fún o. àbùkí àràrà. ọ̀gá bó sọ wà wọ́n burú ju àrọ̀ ni lọ wọ́n gbólógun ẹlẹ́gùn sàpàmà lọ. ẹ ṣe àgbákì ẹ̀rẹ̀mọ̀pá àgbákì ẹ̀gbọ́n àgbákò ni. ó ní ọmọ kaná. sẹ́yìn àgbákò tó wà burú ju àgbákò lọ.